nti a fe ba wa so ohun na ni oro nipa awon nkan ti yan ri loju orun bi ala ti yan ba sun ninu awon ami olohun oba oba aleki ola ohun na ni kini orun ta nsun ati awon ta nri loju orun ta ba ti sun bi ala la ni abi nkan kan ba yen ninu awon ami olohun oba ni to olohun ba oba aleki ola o so na ipo en bayi wi pe ninu awon ami ohun awon ami awon ami ohun ami ohun olohun oba ohun na ni orun te nsun lale ati osan ati gbogbo be se nwa ije imu kaka kiri akoko n to koko won ko fi bere fun anabiwa muhammad ikelo ati olorun ko ma ba ni bi pe ohun wa yi to n di wa ba ohun na ni ki anabi ma lala ojojo ko ri nkan loju ran to je kini to je ooto tori ela anabiwa muhammad lo ye so bayi wi pe ala ti mumini ba la abi ti mumini ba ri loju ran ye ida kan lo je ninu ida 46 ti ija nabi olohun ba pin si ija nabi olohun ba o pin si ona 46 to pin si yen ki mumini ko ma lala ko ri nkan loju ran ida kan nu e lo je anabi wa muhammad ba kan na ikere ati olohun ko ma ba o ni fe ala daada abi ko ri nkan daada loju ran o ni fe pupo o de ma nse kini o de ma ni akole kan e se mi o ma ni akole kan pelu e pupo ni latara hadith ti samura to gba wa o ni anabi wa muhammad ikere ati olohun ko ma ba to ba ti fi le kirun to ba kirun kan bayi yo wa koju si awon pẹlu oju e yo koju sawon yo wa so fa won ba wi pe nje en kan tin yin ti e ri nkan kan loju won nje en kan nu yin lala to ri nkan loju won en to ba ri nkan kan ko se kini ko so n to ri yen ko so fun wa gbogbo ala pe yan lala bi yan ri nkan loju won o kun sana meta alakoko ohun na ni ki yan ri nkan daada ti yan ba lala to ri nkan daada loju won iro ni le je latojo olohun oba oba aleki ola elekeji ohun na ni ki yan ri nkan ti o banu je iro lala ti o da eleyi latodo isu ni eleketa ohun na ni ki yan ri nkan to se pe ni o tin ba emi ara e so tele tele loju fo ngba to wa loju fo o tin ni nkan kan to n ba ara e so suku wa tu sun ko tu lala se kini ku lala ri e wa ri eyi to je pe ri nkan to da loju won ta pe ni rodunu latodo olohun oba ohun na anabi wa muhammad ikelo ati olohun ko ma ba to mo kun mi so ba wi pe en to ba ti n soro daada na lo ba ma se kini to n so oto en to ba ye pe oto lo n so gbogbo gba ohun na lo ba ma ri ala to je ooto to mo ma ri ala to je ojojo iwo to ba ti n so oto to n je pe oto ni gbogbo oro to n so gbogbo gba ala ti wa ma la na ala ojojo ala ooto ni ala daada lo mo ma ri bake n to wa je sunna fun enikeni to ba ri loju ran gba to sun to ba ri n to nife ta kini alalala to lalalala to si ri nkan to nife ni oju ran ohun na ni be kini ko da ope fun olohun oba oba aleki ola ko da ope fun olohun oba ko de ma so ala yi fun yan kokan ayafi eni to ba nife bi ti e enikeni to ma so ala to la ni alalada aladunu ma so fun yan kokan ayafi eni ti o ba nife ko de tumo e fun ko tumo e fun en to nife eyin sugbon enikeni to ba ri nkan tokun e ko loju ran to sun to wa ri ti o to banu je tokun e ko gan ko to ba ti sun to lala ti o da to ri ti o fe ko se kini to ba ji ko ara tuto si egbe osin ko ra beto die die se egbe osin le meta to ba ti wa se be ko wa se awuzu billahi minash shaitani rajim ko se awuzu billahi min ni bi ko wa so ni lojo olorun ba ni bi nkan to ri yen ni ti o da to ri yen ko wa so pe lojo olorun ba lojo be ko de wa so pe lojo olorun ba ko wa so pe lojo olorun ba lojo isuba kan na ko se be le meta ko se awuzu billahi minash shaitani rajim le meta to ba ti wa se be tan ko egbe to fi sun to fi taji to fi lala yen ko change egbe to ba ye pe egbe otun ni ko change e si to si to ba ye pe si ni ko change e si to sun ko change egbe to fi sun tele tabi ti o ba se bayi ko dide to ba dide ko kirun ko yen na fi lara ka meji ko de ma so ala ti o da to la yen ko ma so fun yen kokan ko ma tumo e fun yen kokan pẹlu ogun olohun pẹlu nta ni ko se to ba ti se alayan ni ko ni raba fun di eleyi e je ki gbogbo wa ta ba ti fe sun awon askar ti yan se kiyan to sun kiyan biyanju kiyan ma se ti yan ba le ti ji na awon askar to ye kiyan se ti yan ba ji to je ti sun na kiyan se kini kiyan ma se pẹlu ogun olohun pẹlu ogun olohun ala daada ala rodunu ala re ohun lo ma se kini lo ma ri to ba le ti lala ti o da
ko se kini ko seri ko lodo e ma ye ko da ilamu ko gboju ko gbori ku ko ko gunri ku bi alati o da yen to ba ta alati o da ba sisi wa ko se gbe ara le olohun oba ni kan o ti to leyin teyan gbara le.